ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. ètò láti mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí wàá pa àkú dédé àsìkò yìí àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ odóbi bó ló ti rí lọ́dọ̀ tí yín o lọ́dọ̀ tí wá ń bí àtúpẹ́ fọlọ́wọ̀n ọbẹ̀ lẹ́dàá ojú tẹ fi wò mí ò ní fọ́ etí tẹ sì fi gbọ́ mi ò ní di èmi ọmọ yín náà rèé o Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta ní tí gbogbo àmọ̀ sí bàbá gbàgede mọ̀ ọ̀rọ̀ tó lọ òun náà ní ètò tòní ọ̀rọ̀ tó lọ lètò tòórọ̀ yìí mo fẹ́ kí gbogbo wa kí àjọ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòórọ̀ yìí tí a gbé wá sí ojú ìwòran wa lágbára Ọlọ́run ọba a ní ṣìwí ẹ̀yin náà ní ṣìgbọ́ àṣìwí Yorùbá ní kò tó àṣìgbọ́ àṣìgbọ́ kẹ̀rí òun ló dájà sílẹ̀ ó yá ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjá jọ túkọ̀ ètò náà lóní rẹ̀ bàdì kan lónìí. Lánàá a bẹ̀rẹ̀ látòrí àwọn governors wa tá a fi pè wọ́n ṣàkíyèsí ẹ jẹ́ sáré announcement yìí síta by popular demand mo rí pé ọ̀rọ̀ pọ̀ níkùn àwọn èèyàn tí wọ́n fẹ́ máa sọ jáde kọ́ọ̀lù yẹn pọ̀ jù tó ń disturb mi pàápàá mo wá wò pé bó kàn rán káwọn èèyàn máa pè lẹ́yìn program what about tá a bá ṣe phone program ńkọ́ lágbára Ọlọ́run látọ̀sẹ̀ tó ń bọ̀ yìí látijọ́ Monday ní agbára Ọlọ́run ọbẹ̀ lédò àbọ̀ òkè a máa wá sójú ìwòran yín live lórí Facebook ẹ̀yin YouTube náà ṣáà lè ṣe YouTube náà àbí ẹnjìníà mi ti sọ pé àti YouTube àti Facebook wọ́n ní kẹ́ pàdé wa live ní ọjọ́ Monday lágbára Ọlọ́run live and direct ní ọjọ́ Monday lẹ́ẹ̀máa rí wa wò gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ máa pè wọlé ńgbà yẹn ẹ ṣàtọ́jú fóònù yín kẹ́ ẹ rẹ́dì máa mọ̀ọ́mọ̀ gbé sáago 12 ọ̀sán torí àwọn tó wà l'Amẹ́ríkà máa fẹ́ kí wọ́n ti jí ó ṣe wọ́n á ti wà níbi 5 tàbí 6 a.m. láàárọ̀ so àwọn tó bá fẹ́ wò wá lè wò wá gbà yẹn wọ́n á lè fóònì tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ so màá mọ̀ọ́mọ̀ jẹ́ kó já aago 12 ọ̀sán gẹ́rẹ́gẹ́ lágbára Ọlọ́run láti jọ Monday lọ ẹ máa pàdé mi live láago 12 ọ̀sán akáláṣe o a lè ti ṣe program tẹ máa wò tá a ti máa send before then but láti 12 ẹ bá mi sọ fálára ẹ sọ fárejò ẹ sọ fún ajérò ẹ sọ fọwọ́ ọ̀rọ̀ ọ̀gùn tàgá pé aago 12 ọ̀sán gẹ́gẹ́ live ẹ máa wo bàbá gbàgede láti Facebook o àti lórí YouTube àpapọ̀ lámàṣepọ̀ lẹ́ẹ̀kan náà ẹ o kéèkù lé gbọ́ ó sọ fún toko ohun tó máa ń discourage mi ni pé ká wá live ká má fi bẹ́ẹ̀ ráwọn èèyàn àbí káwọn èèyàn máa pè wọlé ó máa ń discourage mi mo ti try ẹ̀ láìmọye ìgbà mo kàn decide láti stop ẹ̀ ni because nígbà tá a bá bẹ̀rẹ̀ tá a bá rí yàn òṣọ̀gbọ́n ẹ̀ ó máa ń wà discouraging so máa mọ̀ọ́mọ̀ fi sọ̀sán tá a bá fi sọ̀sán ẹ̀yin lọ́sàn lọ́dọ̀ tiwa 12 p.m. tiwa so that ẹ̀yin tí ẹ wà ní US ẹ ti jí tàbí ẹ̀yin tẹ́ wà Canada abẹ́yìn tẹ́ wà níbi tó jẹ́ pé bí 7 hours ní Nàìjíríà fi jù yín lọ or 6 hours ẹ ti jí gbà yẹn àwọn tó kàn máa affect ó làwọn tó wà láwọn Asia countries tó jẹ́ pé bí 7 hours làwọn fi jù wá lọ wọ́n á ti wà bí aago 12 òru gbà yẹn wọn ò ní lè sùn so a máa yọ síra wa ṣá a mọ̀ bó ṣe máa lọ tó bá jẹ́ pé a ṣe máa gbé sílẹ̀ mú a mọ̀ ṣùgbọ́n láti ìjọ Monday lọ lágbára Ọlọ́run live and direct phone call máa wà WhatsApp call máa wà
ẹni tó bá fẹ́ pè wá sórí WhatsApp ẹ free. Mo mọ̀ fi announcement yìí bẹ̀rẹ̀ tí n bá tún dáàrin màá tún sọ torí ẹlòmíì ò bá wa bẹ̀rẹ̀ báyìí. Èní nìyẹn lẹ́ẹ̀kejì ẹ jẹ́ kí n fàsìkò yìí dúpẹ́ púpọ̀. Mo rò pé mo ti sẹ́ndì àwọn fídíò sí ilé ìyá Joshua ẹ bá mi wò mo ti sẹ́ndẹ̀ sí ẹ. So a ti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí kódà ẹ̀yin èèyàn ṣe gudugudu méje yàyà mẹ́fà fún mi o lórí ilé ìyá Joshua. Ó yà mí lẹ́nu ń táwọn èèyàn ṣe torí pé bí eré less than a month ilé yẹn ṣe pé ṣé ní 10 bóyá pọ́n di 12 or 13 la bẹ̀rẹ̀ sí ní bí ṣe nǹkan kan sí ilé yẹn last month. Less than a month a ti kan ilé yẹn wọ́n ti ń rẹ́ okùn kan rẹ́ ta wọ́n ti rẹ́ gbogbo inú pálọ̀ main pálọ̀ tí ìyá Joshua máa lò main pálọ̀ yẹn ni wọ́n da yẹ̀pẹ̀ sí lénìí tí wọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní rẹ́. A ti filẹ̀kùn sí gbogbo ẹ̀ tọ́ílẹ̀tì ní o ìta ní o gbogbo ẹ̀ láti filẹ̀kùn sí. Plumber ó ti ṣiṣẹ́ ń bẹ̀ wọ́n ti rí gbogbo àwọn páìpù kankan gbogbo àwọn páìpù kankan lé páìpù lókù kódà biodigester gan la lò ń bẹ̀ pàápàá biodigester a ṣe ordinary sockeway biodigester la lò tó jẹ́ pé in the next 20 years kò ní cost láti sọ pé ẹgbẹ́ òun ti kún òun kó gbogbo náà kò ní nídìí gbogbo yẹn. So because bó ṣe bí ìgbẹ́ ṣe ń dénú sockeway ẹ̀ ló máa jẹrà lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn biodigester yẹn la lò owó ẹ̀ hàn bọ̀ at least owó tẹ́yọ̀ ọmọ Nàìjíríà fún wa ó ṣì ń ka. So gbogbo àwọn kan tá à ń lò nílé yẹn a make sure kó jẹ́ quality torí pé just anybody náírà àwò bẹ́ẹ̀ gbogbo kan tá a ṣe síbẹ̀ they were all qualities. Fídíò kejì ti wọlé bẹ́ẹ̀ ta fi record gbogbo àwọn ìta inú ilé kọ̀ọ̀kan bẹ́ẹ̀. So tó bá tó time a máa ṣú ẹ̀ tẹ́yìn náà máa rí. Mo kàn fẹ́ fàsìkò ìdúpẹ́ ni wípé ẹ ṣeun púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí ọ̀rọ̀ obìnrin lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń fún wa yẹn bẹ́ẹ̀ ṣe fẹ́ rí tóun náà kúnlẹ̀ ó ń kúnlẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín ni bẹ́ẹ̀ ṣe ń fún wa yẹn lágbára Ọlọ́run ó máa ṣe àbùdíntòkun àbùdíntòsà fún yín ibi tẹ́ ti mú oríṣiríṣi ìlọ́po ni ó máa wọbẹ̀. Ẹ má jẹ́ gbà wá lásìkò lónìí. Lánàá la bẹ̀rẹ̀ ọ̀rọ̀ revolution tiwa náà ṣe mọ̀ pé revolution lóríṣiríṣi ni àwọn míì wà jàgídíjàgan báyìí náà máa ṣe revolution tí wọ́n wá láwọn àwọn ìwọ́de àbọ̀ protest revolution kan nìyẹn. Revolution kan dẹ̀ wà ọ̀rọ̀ ni ọ̀rọ̀ lẹ́fi kanta onítọ̀hún ọ̀rọ̀ lẹ́fi bọ̀ bá díẹ̀ revolution kan nìyẹn. Revolution ẹnu ó ní táwa ń ṣe. Lánàá ni mo pé àwọn governors ṣàkíyèsí wí káwọn náà brace up at least wọ́n rí owó wọ́n gba owó. Ní broadcast tí President Tinubu ṣe last time tó fi address protest yìí wọ́n sọ ọ̀rọ̀ kan síbẹ̀ pé 570 billion kan wà tí àwọn ṣẹ̀ṣẹ̀ release fún àwọn governors. Governor Ṣèyí Mákindé jáde síta wọ́n ti wá kàńtà ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o wọ́n lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ o pé Tinubu ò fún àwọn ní 570 billion o. Ṣé mọ̀ pé nísìn àwa fúnra wa náà àti ń dojúkọ àwọn governors àti ń pè wọ́n ṣàkíyèsí pé káwọn governors wa náà kàn dìde kàn ṣe nǹkan fún wa. Tọ́dọ̀ dẹ̀ ní káwọn governors náà defend ara wọn. Èyí tí ò sì doubt nínú ẹ̀ ó ní tówó allocation. Kò sí governor tó lè deny yẹn wípé iye tèmi gbà kọ́ yẹn kò sí governor tó lè sọ bẹ́ẹ̀. Àwọn owó tó kù ẹni governor lè wá tako sọ pé rọ́ ni àbí kinní kan. But nǹkan tí governor Ṣèyí Mákindé sọ síbí wọ́n yànnà náà ọ̀rọ̀ yẹn ni kì í ṣe pọ́n sọ pé rọ́. Ọdún bá ṣe kọ́kọ́ gbọ́ níbẹ̀rẹ̀ ni pé irọ́ ni o Tinubu ò fún wa ní 570 billion. Later la wá rí kà pé 570 billion tá a gbà lọ́wọ́ Tinubu kọ́ ló fún wa. Owó COVID-19 intervention ni. COVID-19 tó ṣẹlẹ̀ 2019-2020-21 wọ́n wá ní World Bank release owó fáwọn fún intervention COVID-19 yẹn pé aftermath chaos tẹ̀gbọ́n yẹn
KARES wọ́n ní COVID-19 intervention ní two fún mi ní ẹ̀ máa kà gbogbo ẹ̀ fún wa bí báyìí má ṣẹ̀ṣẹ̀ wá sọ tó wà nínú mi lé owó yẹn lórí mo fẹ́ kà fún wa mo fẹ́ mọ̀ mo rí write up yẹn ibi tí write up yẹn gbà lọ lára mi ò dáa toró lékún inú mi tó bàjẹ́ lórí tó ṣẹlẹ̀ nílùú yìí ni ó túbọ̀ lékún ni ẹ jẹ́ ká wo ìjọba àti ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ èwo ló encourage wa ní ìjọba kan ṣe lánàá mo ṣe jókòó ti tẹ́lẹ̀ mi rè tí mo dẹ̀ ka ní èjì ẹ̀ta ẹ̀rin àrùn ọmọ Nàìjíríà tó represent country mi lórúkọ country mi wọ́n sì jórúkọ àdé orúkọ Ìgbò tàbí orúkọ Yorùbá wọn tó bomi lójú mi jù tó mi bọ́ lójú mi tí mi rí gbé sí ó ní ti bóyá short put náà ni woman short put ọmọ Nàìjíríà ló ṣe first ṣùgbọ́n Germany ló represent orúkọ Yorùbá pure nìyẹn tiẹ̀ ń jẹ́ Olúwayẹmísí kinní kan ló jẹ́ mo gbàgbé surname yẹn Yẹmísí ló jẹ́ Germany ló represent ó dẹ̀ ló ṣe first ló gba gold medal bí gbogbo Nàìjíríà ṣe tóbi tó yìí àìní bronze ní wọlé Olympic tó wà bẹ́ẹ̀ tó ń ṣe lọ́wọ́ yìí ẹnìkan tá a tiẹ̀ tó gbọ́kànlé Tóbi Amúṣàn tọ́ọ̀dù ló ṣe lánàá nígbà tán ní semi final hit tán ṣe tọ́ọ̀dù ọ̀hún gan òun àtẹnìkan náà jọ deep wọlé bó ṣe jọ náà fún tọ́ọ̀dù òye mi tá a tún gbọ́kànlé pé àrí mẹ́dà lára tiẹ̀ Eberu ta rò pa máa bá mẹ́dà lára ẹ̀ tó ti ń gbà fún wa bọ̀ tẹ́lẹ̀ ó jákulẹ̀ pàápàá ipò karùn-ún bí nǹkan ló gbé. For you to know that everything is not working in Nigeria. Gbogbo àwọn ọmọ wa tó yẹ kó wúlò fún wa tán wọ́n ti sá kúrò Nàìjíríà gbogbo àwọn doctors wa wọ́n ti sá kúrò Nàìjíríà ṣé Tinubu nìkan ló fà á. A wá pe àwọn governors wa náà ṣàkíyèsí lánàá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ Tinubu ti ń lahùn mo ló náwó sí ó wá sọ mọ́ speech pé òun ṣẹ̀ṣẹ̀ disburse 570 billion fáwọn governors wa ni but governor Ṣèyí Mákindé sọ pé rárá wọ́n ní bọ́rọ̀ ẹ̀ ṣe rí kọ́ yẹn ó dá governor wa Excellency báwo lọ̀rọ̀ ṣe rí àlàyé tí governor wa ṣe rèé o Ọ̀yọ́ state governor Ṣèyí Mákindé has countered claims by President Bola Tinubu that the federal government granted 570 billion naira to the 36 states of the federation. Makinde spoke in a newsletter he published on the Oyo State official website on Thursday. The governor, who said, report that the federal government gave the states 570 billion naira is not completely accurate. Wọ́n sọ pé bẹ́ẹ̀ kọ́ but kò accurate. Why? He added that funds disbursed by president were not direct allocation from the federal government. He acknowledged that they all collected among that 570 billion. He acknowledged that Mr. President paid all the governors the 570 billion. But nǹkan tí president sọ pé àwọn fi ṣe ní ọgbà wọ́n ní pé in totality owó yẹn ò rí bẹ́ẹ̀ bẹ̀tù wọ́n gbowó báwo lowó yẹn wá ṣe jẹ́ òun rẹ̀. He explained that the money received by the states were actually World Bank COVID-19 funds, with the federal government acting only as an intermediary between the international creditor and the 36 states. Makinde added that the funding was contingent
on what the state had already spent on COVID-19 programs, meaning the World Bank was simply reimbursing what the state had used to address the pandemic crisis. The Oyo governor said, I responded to a question from a concerned citizens of Oyo State regarding the claim that the federal government gave states over 570 billion naira as some kind of achieved fund for citizens. Let me state categorically that this is yet another case of misrepresentation of facts. The said funds were part of the World Bank assisted NG cares. Mo sọ̀rọ̀ NG cares ìlànà o. So World Bank ló ní owó NG cares. Mo sọ nípa NG cares ìlànà tí mo láwọn governors senator yẹn sọ pé at the verge of disbursement àwọn governors yẹn hijack ẹ̀ wọ́n gba owó yẹn ní orúkọ àwọn ẹni yẹn wọ́n dẹ̀ kó àwọn èèyàn tí wọ́n bí 100 ni wọ́n fún. So Governor Makinde refer sí pé part of NG cares náà ṣì ní program tí 570 billion ti jáde. These said funds were part of the World Bank assisted NG cares project, a program for results intervention. The World Bank facilitated an intervention to help states in Nigeria with COVID-19 recovery. CARES means full meaning CARES yẹn rẹ o, CARES. CARES mean COVID, C yẹn mean COVID-19, o ní C yẹn mean. A means action, R means recovery, E means economy, and S means stimulus. COVID-19 action, recovery, economic stimulus ló jẹ́ CARES. So after March COVID-19 yẹn ó ní World Bank fi release owó pé àwọn èèyàn bíi 3,000 to 5,000 ní state kọ̀ọ̀kan kí wọ́n máa fún wa lówó àwọn small scale businesses kan fi ṣiṣẹ́. Ní senator yẹn rí fásì gbà yẹn pé at the verge of disbursement àwọn state governor ni wọ́n á gba owó yẹn. Owó yẹn ó yàtọ̀ sówó eléyìí o, ó yàtọ̀ sówó NG cares yẹn, ó yàtọ̀ sí NG cares. NG cares eléyìí solely meant for the governors of each state, and the total amount was to the tune of 570 billion. So ní Governor Ṣèyí Mákindé ṣàlàyé fún wa pé òun làwọn governors gbà ó ní Tinubu san fáwọn, kì í ṣe pé fáwọn lówó pé ẹ lọ fi túlù ṣe àbí ẹ lọ fi ṣèdẹ̀kù fáwọn èèyàn, no, but yàtọ̀ fún abnormal allocation táwọn gbà special eléyìí àwọn owó táwọn ti ná fi ṣe COVID-19 World Bank dá padà fáwọn, owó yẹn tó dá padà yẹn ó ní 570 billion yẹn, and gbogbo àwọn governors ni wọ́n jọ ní, gbogbo state Nigeria ni wọ́n jọ ní, kí ó 36 states ó máa pẹ̀lú Abuja náà ló máa jẹ́, ni wọ́n jọ pín 570 billion yẹn. So kì í ṣe pé Tinubu fún wọn lówó lọ́fẹ̀ẹ́. Recall that while addressing Nigeria in a broadcast over the End Bad Governance nationwide protest against hunger and hardship, Tinubu had said his administration had disbursed 570 billion naira to the 36 states. Tinubu stated that more than 570 billion naira has been released to the 36 states to expand livelihood support to citizens, while 600,000 nano businesses have benefited from nano grants. The president further said that an additional 400,000 more nano businesses were expected to be benefit. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, fine. Níjọ́ kìíní àná tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n kò ti Délé Aláké wípé ní fake meeting gbogbo àwọn Federal Executive Council parastatals ni, àwọn ministries ni, àwọn governors ni, gbogbo owó tí wọ́n disburse lóṣù kan wọ́n ní kò less than 1 trillion.
mi ìmọye tó lọ sọ́dọ̀ àwọn state governors òun náà la kà yẹn breakdown ẹ̀ la kà lánàá yẹn state báyìí gbayé báyìí nínú 1 trillion náà ni lágbájá gbayé báyìí nínú 1 trillion ẹ̀ náà ni minister of agric òun máa gba tiẹ̀ ministry for water resources máa gba tiẹ̀ minister for petroleum máa gba tiẹ̀ so àwọn ministry parastatals gbogbo wọn ṣá in a month wọn ò pé less than 1 trillion. Now sir, your excellency governor Ṣèyí Mákindé àti gbogbo governors pátá ní Nàìjíríà mo fẹ́ bi yín ní sa o ẹ tẹnumọ́ COVID-19 intervention pé owó tẹ́ ẹ ná fún níbo lẹ ná sísà ìyẹn ni ò yé mi gbogbo state governors pátá I am putting it to you people straight that nígbà ayé COVID-19 yẹn níbo lẹ náwó sí kí lẹ fowó ṣe oúnjẹ lẹ rà fún wa ní àbí owó lẹ credit account ẹnìkọ̀ọ̀kan wa àbí oògùn kan lẹ fi ránṣẹ́ sí gbogbo wa ẹ lo eléyìí o kẹ́ fi prevent COVID-19 èwo lẹ ṣe ń bẹ̀ o tó fi jẹ́ pé 570 billion tí wọ́n fún gbogbo ẹ̀yin governors wọ́n fún yín pé àdápadà ọ̀ kẹ́ fi sọ àpòrò kẹ́ fi lọ recover owó tẹ́ ẹ ná during COVID-19. See, I am not here to tackle any state governors or Mr. President. What I'm here for is that gbogbo ẹni tó bá ti ń rúlu wa kó máa rántí ẹnìkan tó ju gbogbo wa lọ tí ń ṣe Ọlọ́run. Gbogbo owó tẹ́ bá gbà ẹ fi bá wa túlù ṣe bẹ́ẹ̀ bá fi túlù ṣe ayé akọrin rékì yìí kódà after governorship yìí you don't even need to campaign fúnra wa la máa pè pé ẹ wá lọ represent wa senate ẹ wá lọ represent wa ní national assembly ẹ ti ṣọdún mẹ́jọ yín dáadáa nígbà tí Maruwa ṣe dáadáa ní Lagos state láyé military ó dà pé láyé Abdulsalam ní tí ń bá ṣì bóyá ayé Abacha dẹ̀ ni tí wọ́n gbé Buba Maruwa wá sí Lagos state tí máa yẹn perform brilliantly kò sẹ́ni tó kọ́ àwọn Lagosians nígbàtí tí ó bá ṣe Abdulsalam á jẹ́ Abacha nígbàtí the then military president tó ń change àwọn governors yẹn tó ń change wọn lọ sí different other states àwọn èèyàn dẹ̀ dìde láti Lagos state wọ́n gba Abuja lọ wọ́n lọ bẹ̀ the then president pé ṣàánú wa lẹ́kọ̀ọ́ báwa retain ní Maruwa má gbé kúrò lẹ́kọ̀ọ́ ó ṣe dáadáa kò ná aráàlú ní anything láti tún jà fẹ́yìn governors pé no ìwọ ni kó tún dìde wa lọ represent wa l'Abuja torí pé ìwọ tó ṣọdún mẹ́jọ tá a rí ẹ̀yìn ó gbọ́ owó ọ̀tí ẹ̀ báàdẹ̀rà aláàlú tó dìde bẹ́yìn fúnra yín bá gbé àpótí nísìnyí o mo ti lọ́dún mẹ́jọ gọ́fúnà tán ayé ń ṣerú ẹ̀ àìmọye wọn national assembly mo ti lẹ́jọ́ ọdún mẹ́jọ mo ti ṣàfihàn fọdún mẹ́jọ tán o ẹ tún fún mi mandate mo fẹ́ lọ represent yín l'Abuja gbogbo núùlù àdùn sí pé ọkùnrin yẹn àóyá nìṣó bí ó bá lọ nìṣó agbádùn ẹ pọ̀. You people don't even need to campaign. You don't even need to spend much money. All you need to is just to refer to your 8 years in service. Ọdún mẹ́jọ tí mo fi sáfún yín ẹ̀wò tó ti mo pa tí n bá wọ̀ tíkẹ́ tó dìbò fún mi lọ National Assembly ó yá o àwọn èèyàn kan máa tẹ̀ka tíkẹ́tíkẹ́ ni kódà láì nà kọ́bọ̀ torí wípé ẹ tẹ́kẹ́ aráàlú bọ́tẹ́ bá ń gbowó eléyìí tó ń diṣẹ́ tó já lọ lárí tá àràbọ̀ tẹ́ ẹ gbowó tọ̀hún tó diṣẹ́ tó jáyé àlọ́lárí àràbọ̀ ẹ rántí wípé orí síìtì tẹ́ wà yẹn àwọn kan ti wà bẹ́ẹ̀ lánàá. I'm talking to all governors in Nigeria, all governors. Gbogbo ẹni bá ṣe dáadáa nù yín ayé akọrin rékì kódà ìtàngún ò ní gbàgbé ẹ̀. Wàláì ṣe bọ́ba kan ló jẹ máa ń gbọ́ nígbà ayé Adébísí ìlú rọrùn kinní kan mi mẹ́ ní Jádébísí ọ̀hún mi mọ́ bí jọba sí ṣùgbọ́n Yorùbá máa fi ń pòwe
nígbà ayé Adébísí o ayé rọrùn, kódà ń gba ayé Olúgbọ́n, nígbà ayé Àrẹ̀sà, nígbà ayé Olúgbọ́n agébòrùn méje a ò máa ìwé lóyìn. Ṣé bólúgbọ́n ṣe dáadáa ni? Láyé Àrẹ̀sà mo gébòrùn 6. ṣé báyé ṣe dáa, ṣé bí Àrẹ̀sà ṣe dáadáa ni? Ṣùgbọ́n ọba tó bá wà ń bẹ̀ sí tó ní kí kóhùn sá máa kó gbogbo ẹ̀ kó máa fílẹ̀ ẹjẹ́ ó máa ṣe. Ìtàn ní gbàgbé òun náà yóò bá ti parí ọ̀rọ̀ yẹn. Ọba tó jẹ tìlú fẹ̀ tìlú dín ńlá, ìtàn ní gbàgbé ẹ̀. Èyí tó dẹ̀ jẹ tó sọ̀lù ládàhóró wà láì ìtàn ní gbàgbé òun náà. Ẹ̀ǹkan lẹ̀ ń kọ ìtàn lẹ̀ ni gbogbo ẹ̀yin governors wà pátápátá Nàìjíríà. ń wọ̀n fún yín lówó COVID-19 ní 2024 tí a dẹ̀ tó rí changes kankan Nàìjíríà rárá. Kódà ẹlòmí ò tí di gọ́fúnà COVID-19 ó dẹ̀ ó gba intervention yẹn. Ẹlòmí ò mọ̀ pé kankan wà ń ta, ẹlòmí ò mọ̀ pé COVID-19 torí gbogbo tó kó fẹ́ lómi ṣe ló kó pamọ́ sí store. Ráìsì ilẹ̀ fún wa jẹ́ ní àbẹ̀wà. Àmọ́yé àwọn community ta nínú social media kan pariwo pé ẹ wo ráìsì kékan ni wọ́n fún gbogbo àwa community wa o, ìlàjì àpò ráìsì ni wọ́n fún gbogbo àwa community o. Ṣé yẹn náà wá fún yín 570 billion tẹ wá lẹ́ǹpín torí owó tẹ̀ ná COVID-19 láti fi kí ẹ fowó yẹn ṣe? I don't understand. Ta ní gba 570 billion yẹn tí wò pókè owó ta ní láti fi túlù ṣe látijọ́ ìta refine, we are going to use this one. Ilẹ̀ títì tí ò dá tẹ́lẹ̀ ó yá ẹ lọ ẹ contractor ó yá ẹ máa tún lè ṣe, ẹ máa tún tọ̀hún ṣe, káyé dẹ̀ máa yìnyín. Ẹ bá wá gbowó yẹn tẹ́ ní owó COVID-19 ni wọ́n fún yín pé kẹ́ ẹ lọ fi síbi tẹ́ ẹ ti mú nígbà ayé COVID-19 kẹ́ ẹ fi I wonder kí ni kí àwọn president Germany ṣe? Torí ọmọ tèmi wà Germany gbà yẹn mo gbọ́ ó fẹ́ tí ààrẹ sọ fún mi ni pé jẹ́ believe pé wọ́n máa kanlẹ̀kùn àwọn báyìí, àwọn àjẹkó tó 10 minutes táwọn bá máa ṣílẹ̀kùn oúnjẹ ti wà lẹ́nu ọ̀nà, wọ́n á dẹ̀ tún fowó lé lórí owó tí ò wúlò fáwọn táwọn fi ra àkọ́kọ́. Ọwọ́ pa àwọn ò ní lọ ọjọ́, àwọn ò ní lọ ṣiṣẹ́, wọ́n á fowó lé lórí. Àtọ̀húnrìnwá ni wọn ò bí síbẹ̀ o, ó ń gbó lọ gbé bẹ́ẹ̀ ni ó dẹ̀ bímọ síbẹ̀. Ó ní wọ́n máa kanlẹ̀kùn àwọn báyìí. Tó bá ṣe bẹ́ẹ̀ fàtọ̀húnrìnwá, àwọn tó jẹ́ citizen wọn ń kọ́. Àwọn ará Amẹ́ríkà náà sọ pé wọ́n ṣe fáwọn nìyẹn, àwọn ará UK ní wọ́n ṣe fáwọn nìyẹn, gbogbo ayé ní wọ́n ṣe fáwọn nìyẹn. Ó rà wá Nàìjíríà community tiwa èmi náà fẹ́ sọ̀rọ̀ bí Mr. Ọ̀sìnwín. Nàìjíríà our community Ọ̀sìnwín wọ́n we got nothing. Tẹ́lẹ̀ kan bá sọ pé wọ́n fóun lówó owó tá a ná ní COVID-19 tá a fi tọ́jú yín, tá a fi túlù ṣe, tá a fi ṣe gbogbo ẹ̀ ní World Bank dá padà fún wa. Apàtẹ̀wọ́ ẹ̀ bá ń tọ́nà o, apàtẹ̀wọ́ fún yín pé yes ẹ káre òótọ́ ni ẹ ti ẹ̀ try ẹ náwó fún wa ní COVID-19 gan. Lára tó bá ti kọ́ lẹ̀kọ́ ẹ náà lọ́wọ́ báyìí a máa bá tọ́kì rẹpẹtẹ ní àti chicken wọ́n á pa màálù, ráìsì àpò là ń bá lẹ́nu ọ̀nà nígbà ayé COVID-19. So tí World Bank bá wá fún yín lówó sí kẹ́ fi dá padà ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ àtànra wa jẹ mọ́ Nàìjíríà, nǹkan yóò work, corruption ti bà Nàìjíríà jẹ́, kò sí ọ̀rọ̀ kankan, that is just it, corruption ó ti bà Nàìjíríà jẹ́. Everybody has turned money, ordinary paper àti sọ́dọ̀ Ọlọ́run àti fi síwájú on everybody sìn. So oníkálukú ti ta conscience ẹ̀. We don't have the fear of God anymore. Ẹwà National Assembly ni mo fẹ́ lọ bá lẹ́nìí tẹ́lẹ̀.
oníkálùkù wọn ló ń gba constituency allowance. Ẹ dárúkọ constituency project mélòó ẹ̀yin tẹ́ ń wò mí sà tẹ́ wà Nàìjíríà, ẹ náwó sí constituency project mélòó lẹ́rí constituency yín tó jẹ́ senator ló ṣe àbí house of rep member wọ́n kẹ́ ń gba constituency allowance kí náà fi ṣe. Wọ́n ti yí constituency allowance wọ́n ti yí sí family support allowance. Yes, kódà kó ṣe bọ́ o ló ń jẹ àwọn èèyàn níyà. Tẹ́ wá wo community kan pé èmi ni senator yín bí ace ọ̀yà contractor ya lọ ṣe bọ́ọ̀ fún wọn bẹ́ẹ̀ ṣé báwọn èèyàn dúpẹ́ wọn jẹ́ gbàgbé senator yẹn láyé tó wọ́n máa ń forúkọ wọn síbẹ̀ powered by senator kinní kan adẹ́kọ̀ yí àtò jẹ́ senator sí gbogbo ayé ò ní gbàgbé ẹ̀. Bíríìjì kan wà táwa ń gbà kọjá ń sìn tíjọ́kíjọ́ tí n bá lọ sí tọ̀sìn tí mo fẹ́ gba tọ̀sìn gba ọ̀sẹ̀ olómore àbí mo ti ṣe mistakenly lọ olómore mo wá fẹ́ gbàbẹ̀ lọ tọ̀sìn tẹ́lẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ jáde nínú more máa wá lọ gba títì máa lọ gbọ́rọ́gọ́dọ́ kí n tó dé tọ̀sìn ṣùgbọ́n nígbà tó òjòdú ń gbà yẹn òjòdú láyé amósù tó jẹ house of assembly member nígbà náà mo kàn déédéé gbọ́ ni tó ń sọ fún mi pé tẹ́ bá ń bọ̀ lólómore ẹ má wulẹ̀ lọ gba títì mọ́ o ẹ lọ gba ọpẹ́ wọlé wọ́n ti ṣe bridge toródò kan wà tó láwà nígbà yẹn mo náà ṣe bridge ó nìyẹn níjọ́ wa ni àwọn náà ti ṣe tóṣù kan sìn gbogbo mọ́tò ti ń gbàbẹ̀ máa débẹ̀ lóòótọ́ mo rí bridge yẹn live dí ọ̀la orúkọ òjòjú yẹn sì wà bẹ̀ ayé ò ní gbà kódà orúkọ ẹ̀ náà fi ń pe bridge yẹn whereas constituency allowance ẹ̀ ló fi ṣe ara constituency project ẹ̀ ni ìyàwó amósùngbà ẹ̀ ló wá bá ṣe ìyàwó gọ́fúnà wa gbà ẹ̀ ló wá bá ṣe ayé ò ní gbàgbé ẹ̀ láíláí tá a bá lọ agbọ́nà bridge òjòjú ni mo gbà ojúkọ ẹ̀ ni wọ́n fi ń pè dọ̀la bẹ́ẹ̀ bá wà ní gọ́fúnà tẹ́ wà senate tẹ́ wà ní house of reps bẹ́ẹ̀ bá ṣe nǹkan kan fún wa á ní gbàgbé yín orúkọ yín la máa fi pè ṣùgbọ́n situation tó jẹ́ pé ẹ máa gba owó ọ̀nà àbíàf ẹ máa gba oúnjẹ ọ̀nà àbíàf tẹ́ máa lọ kó pamọ́ sínú store tẹ́ wá agbọ́dọ̀ imagine aláwọn stéètì kan mo ṣe ń gbọ́ láàárọ̀ ṣe ń sọ fún mi ni àwọn stéètì kan wọ́n ní wọ́n gba oúnjẹ yẹn oh god mo sunkún lánàá nígbà tí mo gbọ́rọ̀ ẹ̀ n tó mi ṣe bọ́ lójú mi ni pé irú ìlú wo la wà yìí how do we get here nígbà wo la dà báyìí kí ló dé everybody ò tiẹ̀ wá páyọ̀ Ọlọ́run mọ́ rárá wọ́n dẹ̀ gba oúnjẹ lé wa lórí oúnjẹ wọ́n dẹ̀ ń rí báàgì oúnjẹ yẹn wọ́n tún tà fún wa ní state mo ń gbọ́ tán láwọn state kan ṣe bẹ́ẹ̀ àṣẹ ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n gba oúnjẹ yẹn ọ̀nà àbíàf lọ́fẹ̀ẹ́ lọ́wọ́ federal tí ó dẹ̀ ní federal government intervention lè lórí tó tún kọ not for sale àwọn wá gbà wọ́n wá rí báàgì ẹ̀ wọ́n wá tún tà fún state wọ́n tà fójíṣẹ́ wọ́n tà fáráàlú ìwọ́n tó bá ti ní lọ́kì ni but at a very very subsidized rate ọ̀fẹ́ dẹ̀ ni wọ́n gbà lọ́wọ́ government ọ̀fẹ́ wọ́n ta àwọn kan ní 15 àwọn kan ní 10,000 lóòótọ́ ó ṣì bẹ̀ ṣó yẹ kán tà fún wa ń tẹ́ gbà lọ́fẹ̀ẹ́ we can see where we find ourselves. mo béèrè bí lánàá pé kí president Tinubu kó challenge gbogbo àwọn governors ẹnìkan pè mí wọlé lánàá ó lè òjókòó ààrẹ bàbá gbàgede ó ní láyé Tinubu ò lè bá wọn sọ anything mo ní kí ló dé ṣe bó ní president ó ní ṣe Tinubu ò láṣìírí lọ́wọ́ gbogbo àwọn governors yẹn ni apá mi jábọ́ ó ní gbogbo wọn bó ṣe wà ó ní wọn mọ ibi tọ́jọ́ dì sí ó láwa mẹ̀kúnnù ní káwa ṣàdìra wa mú ká máa bẹ̀ lọ́hùn mo wá rántí ọ̀rọ̀ tí ṣé àní ìdúmẹ̀ àbí kí lórúkọ máa yẹn gọ́fúnà stéètì kan n tó sọ ń gbà ẹ́ pé gbogbo àwa mẹ̀kúnnù a lè revoke against àwọn gbogbo àwọn táwọn jẹ́ elite àwọn mọ̀ọ́mọ̀ plan lè bí fún wa ní kábà má revoke against àwọn mo wá rántí ọ̀rọ̀ yẹn mo ti kà ń bíbà rí Alimọ́dún Sheriff àbí Ṣálímọ́dún Sheriff gọ́fúnà kan ṣá bóyá mo ṣe lè rí write up yẹn bí
mi ìrántí orúkọ gọ́fúnà yẹn mọ́ kí n má dárúkọ ẹni ẹlẹ́ni sí tí ò ṣe o, mo ìrántí bá rántí màá bá rí màá tún tún kà. Mo wá rántí tí write up tí gọ́fúnà yẹn kọ wípé kí ni ta lè wá, ṣé o ní ọ̀kadà, ṣé o ló fẹ́ revoke against àwọn táwọn jẹ́ elite, àbí ẹni tó sì wo oúnjẹ wo ló fẹ́ jẹ láàárọ̀ yìí, ṣé yẹn ló fẹ́ revoke against àwọn táwọn jẹ́ elite. Báwọn táwọn jẹ́ elite àwọn mọ̀ọ́mọ̀ máa fìyà jẹ wá ni. So mo ń sọ ọgbà eléyìí káwa aráàlú ká lè mọ̀ pé àfi ká ṣọ́ra, bẹ́ẹ̀ ni ká dẹ̀ mọ níbo ló yẹ ká da ojú ìjà wa kọ. Mo tún sọ pé mi sọ pé ká má pe Tinubu tó ọ̀dà o, àmọ́ Tinubu nìkan kọ́ ló dáràn. Gbogbo àwọn tó ṣe wá pa tó ń fìyà yẹn jẹ wá pọ̀. Governors mélòó la lè fọwọ́ gbáyà pé no àfiléyìí o. Mi ìfẹ́ máa yin àwọn governors kan lójú wọn kó bá bá jẹ́ pé òun ló ràn wá. Ẹ jẹ́ kó gbogbo wọn pọ̀. Bẹ̀tẹ̀ àwọn tó ṣe dáadáa nù wọn àwa mọ̀ wọn. Àwọn tó hàn sáwà pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí, àwọn kan wà tí wọ́n ṣe dáadáa ṣùgbọ́n tí ò ṣe é sọ, táwo ò ní sọ, ní sọ jáde. Bọ̀dọ̀ òun náà máa fetí gbọ́ lọ́dọ̀ àwọn ọmọ ìlú. Ìmí ìwà ni wọn second term ẹ̀ ló lò lọ yìí tó jẹ́ aráàlú ló dẹ̀ sọ pé sẹ́ẹ̀ rárá o, àfìwọ́ ló máa padà lọ torí kó ṣe dáadáa. Bẹ́ẹ̀ bá gbowó lórí wa, Your Excellency ẹ̀nà fún wa. Bẹ́ẹ̀ bá gba àkọ́kọ́ lé wa lórí, ẹ̀yin governors wa ẹ̀nà lé wa lórí. Ìgbà lọ bí òrèrè o, ayé ò lọ bí ọ̀pá àbọn. Mo fọlọ́ búra. Àwọn kan ti jẹ governor rí, àwọn kan ti wà House of Assembly rí, àwọn kan ti jẹ senator rí, àwọn kan ti wà House of Reps rí, tó jẹ́ pé lẹ́nìí tí wọ́n bá ń kọjá ayé ò lè mọ̀ pọ́n kọjá. Oyè kan ló máa gbẹ̀yìn everybody tó wà nípò ńsìn, oyè fọ́mà, kò sẹ́ tí ò ní gbà o. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀ wá jẹ́ aṣọ́ra. Mo wá mi ìfẹ́ dárúkọ ẹni gọ́fúnà àbí èèyàn tí ò sọ mo ti rí Sule Lamido, ẹ ṣeun, gọ́fúnà Sule Lamido of Jigawa. Wọ́n ní gọ́fúnà Sule Lamido of Jigawa State was quoted last week as saying that Nigeria cannot break up because members of the elite are united in preserving their advantages over the masses irrespective of their differences of tribe and religion. Nigeria, he said, is too weak to break. Who will break it? The ordinary person in Jigawa, or the ordinary person in Sokoto, or the ordinary person in Bayelsa? Is it the Igbo Fokanaisa or the Yoruba woman selling kerosene by the roadside, or the Okada man in Delta? They don't have the capacity to unite because they are burdened by poverty. We have taken away from them their dignity, their self-esteem, their pride, and self-worth, so that they cannot even organize. Up there, we elite unite. We will never allow Nigeria to break, because once it breaks, we will lose. But the common man loses nothing. What is he losing? He is already in hell. He cannot lose anything more than this hell. Straight from the horse's mouth, a candid admission that it is the elite who run Nigeria affairs that have kept the common man squalid, wretched, and in hell. Despite the nation's enormous oil wealth, we see the ruling elite quarreling and calling each other bad names.
but it's just a game intended to fool the public. In reality, they are quite united in quietly sharing the money and delivering little or nothing to their various constituencies. They have a stake in keeping the country exactly as it is, weak and confused and easy to exploit. Sule Lamido's statement is a revolution. It's a revelation. It is as if lightning suddenly flashed, pushing aside the darkness and revealing the entire landscape for a brief moment. Ìtẹ́niyẹn kọ síta nìyẹn wípé Sule Lamido sọ bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. So nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé àti senator àti governors àti house of reps member àti house of assembly member àti kódà àti Mr. President àti local government chairman àti councillor kódà tó fi mórí councillor, gbogbo wa tá a bá sá ti wà nípò kan àbí kejì, ministers ní ẹni àbí parastatals chairman ló jẹ́ abẹ́nìtì tó ń bá ti fi ẹ̀sìn tó bá ti jẹ́ pò lórí ẹ̀jẹ̀ apáyọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀. Àwa tí wọ́n fi yín ṣe olórí lé lórí ẹ padà jábọ̀ fọlọ́run lórí báwo lẹ ṣe wá sí. Tẹ́ bá gbà àwọn allocation ńláńlá yẹn láti kó wọn lọ ìlú òyìnbó, ṣẹ́rù kì í bà yẹn ni. Màá wá fídíò kan bí níbi tí wọ́n ti ń bi ẹnìkan léèrè wípé corruption tá à ń sọ yìí báwo lọ̀hún ṣe rí. Oríṣiríṣiríṣi òun náà ni à ń rí lọ́dọ̀ àwọn political office holders. Ẹ jẹ́ ẹja yìí sí kan, mi mọ bárakùnrin yẹn ṣe jẹ́, bó dà pé ọ̀gá EFCC àbí nǹkan kan ní láyé Buhari. Ṣé wọn kí bá lóye interview ẹ̀ lórí báwo ni ìlú ṣe rí báyìí, kí ló ṣẹlẹ̀? Máa yẹn ní corruption ni, ó ní corruption ni basic reason tí Nàìjíríà fi rí bó ṣe rí. Ó ní single man ẹyọ kan about 600 billion ní máa yẹn nìkan kó jẹ. Ó ní wọ́n dẹ̀ rí ní foreign account $69 billion, not naira. Ó ní nínú account ẹnìkan làwọn ti rí ní foreign. Ó ní ṣùgbọ́n wọn ò lágbára láti recover owó yẹn. Ó wá lọ bá Mr. President, ó sọ agogo pẹ́ pàbó ló padà já sí. Ó lẹ́nìkan wá róhun àtìyàwó òun, máa yẹn lẹ́nìkan róhun àtìyàwó òun location kan, ó lẹ́nìyẹn wá ń fi òun ṣe ẹlẹ́yà bẹ́ẹ̀ ọkọ ẹ̀ ó lóhun rówó bí kan báyìí ṣé ó dẹ̀ ti rówó ọ̀hún gbà padà. Ká lè mọ̀ pé kò jọ wá lójúmọ́ ń tọ́ ń pè corruption. Àwọn èèyàn ò rí bí crime mọ́, àwọn èèyàn ti rí bí ẹni pé it's a common phenomenon. Gbogbo ibi ń pa wáyé àpapọ̀ aburú ló burst. Àpapọ̀ aburú tó lóṣèlú ti ṣe papọ̀ ló padà burst, ló padà di wàhálà tó dá yìí. Ní tó dùn mí ni pé àwọn aráàlú là ń sọ́fà ẹ̀. Àwọn aráàlú, and the funnest part is tá a bá wá tiẹ̀ sọ pé ókè o ọ̀dà Ọlọ́run á mú wọn fún wa á di next election wo tẹ́lẹ̀ṣàn tó ti mọ́ta ló máa wọlé kan tó dìbò rárá. Tó bá ń gbọ́ bó o tiẹ̀ dìbò o ti wọlé. Our vote, I don't think it counts anymore. So lẹ́nu ọ̀rọ̀, àwa mẹ̀kúnnù ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Tó bá jáyé ìgbà kan ni ọdún láwọn bìkan o vote wá ṣe count láwọn area kan láwọn bìkan tó jẹ́ pé àfẹ́ náà ni wọ́n á dẹ̀ gbé dànù. Àìmọye sitting governors tó lose election sí àwọn bìkan wà tó count, but out of 100 30 ló count.
àwọn 70 tó kù count, and I can even say those that count, they don't belong. They don't belong. That is why. But as soon as you belong, kò tọ́gbọ́n ẹ̀ wà débi tó fẹ́ dé. Torí tó bá pẹ́ sí worship wà ní. Gbogbo àwọn public office holders ò ní ṣe bẹ́ẹ̀. Ṣé mọye ministers tán ti mú? Wọ́n sì jẹ minister kò tó oṣù mẹ́fà gbà ẹ̀. Náà ti ń ká wọn 500 million, 500 billion. Náà ti ń fẹ́ kó, náà ti ń kó láṣìírí wọ́n tú. Within how many days? Because everybody ti believe pé tó ń bá ti débẹ̀ national cake ni. Débẹ̀ kó ju ẹtì ẹni. Àwa tá a jẹ́ family wọn, àwa go help matters. Ordinary councillor lásán tá a bá gbọ́ pé èèyàn kan ti jẹ, wọ́n ti dìbò fún ti jẹ councillor o. Ẹni tí ò mọ nọ́mbà tẹ́lẹ̀ nu family á ní kọ́ bóun wá nọ́mbà ẹ̀. Bọ̀dá mi ẹra o, ẹ̀wọ́n ní kí n kí yín ni, lẹ́yìn mo ní kí n kí yín yẹn, problem ọmọ ẹ̀ ló máa gbé tì. Ó di pa ọmọ, àwọn àbúrò ẹ fẹ́ wá lọ lídé lọ́dọ̀ yín o. Lẹ́yìn ọlídé lọ́dọ̀ yín yẹn, ó di kó máa gbé bùkátà sí. Ìyẹn náà yà ó pé bùkátà tí kò náà yà máa dówó kó. Owó tó yẹ kó fi ṣe gbogbo aráàlú lóore. Àwọn tó yẹ kó fi ṣe àwọn tó jẹ nǹkan lé lórí yẹn lóore, wọn á kó torí pé bùkátà ti pọ̀. Àwa gan fúnra mo torí àmọ́ ṣe kọrin yẹn ní bóyájọ́ Monday pé gbogbo wa là lọ́wọ́ ń bẹ bí Nàìjíríà ṣe dá yìí, gbogbo wa là lọ́wọ́ ń bẹ, ó fẹ́ lè má sẹ́ni tó yọ ọ́ lẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti ń fi báírò yìí, gbogbo ala contribute sí. Ìyí tó wá jẹ́ kó wá ra ọ̀rọ̀ tó wà rampant jù tó fojú wọn jù, ó làwọn tó jẹ́ public office holders. Be governors, be senators, House of Reps. Pàápàá jùlọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí. Wọ́n á fi nǹkan rán wa, wọ́n á fi nǹkan rán yín sí wa. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé yà ń jẹ àwọn mẹ̀kúnnù yẹn. Kódà kan má fi nǹkan rán yín sí wa. Ẹni tó bá páyà Ọlọ́run, kí ló burú nù kó mówó ọwọ́ ara títí ẹ̀. Àwọn tí mo jẹ gọ́fúnà lé lórí, àwọn tí mo lọ represent National Assembly, ìyà nǹkan báyìí jẹ wọ́n kẹ̀dẹ̀ lọ rà wá. Kẹ̀dẹ̀ fún wa free. Kẹ́ má fún wa torí pé ẹ fẹ́ gbàgbó lọ́wọ́ wa. Ṣolóṣèlú lè ṣe nǹkan torí Ọlọ́run ṣá. Mo dá òtún ẹ̀. Àdúgbò kan ni mo ti ń bọ̀ sí ní Kípẹ́. Transformer ni wọ́n need transformer. Wọ́n ti di bàbá gbàgede ẹjọ́ ẹ wá bá wa gbé sáyé o, ẹ wá help wa o. Mo dẹ̀ débẹ̀, mo rí wọn lóòótọ́. Ẹnìkan ṣoṣo ra transformer nílùú yẹn, ẹnìkan. Ó ra ká lè mọ̀ páwà gan àwa tá a jẹ́ mẹ́kù. A ní gbogbo kò síbi, gbogbo ẹni corruption ti bàjẹ́. Ẹni yẹn ra transformer. Ó gbé transformer yẹn lẹ̀. Ó dẹ̀ hold gbogbo aráàlú tó ransom. Tó bá fẹ́ múná àfikún san 250,000. Tó bá ti fẹ́ múná àfikún san 250,000. Àwọn yẹn wá pè mí lénìí. Wọ́n wá ṣàlàyé fún mi pé kí n wá bá wọn gbọ́ o. Àìmọye ilé tó kọ́ tó fáì tó tán ní 250,000 tó lè fi múná tó wà ní òkun bẹ́ẹ̀. Ǹjẹ́ kí ló dé ní pẹ́pẹ́sẹ́ òun lòun fowó òun ra transformer fún wọn individual tọ́jọ́ gbàdúgbò òun náà kọ́lé síbẹ̀ ni o. Ká lè mọ̀ bá ṣe ṣèrà wà. 250,000. Ẹ̀sà wọ́n ní ibi transformer Kípẹ́. Ẹ pé mi máa lọ máa mú yín débi tán ti nídìí transformer. Kí náà pé disco àbí kí náà pa àwọn nepa tán wà tó wà ní ṣáàjì nepa sìn. Ara ojúṣe yín ni. Ẹ̀yin senators wa, ara constituency tẹ́ lọ represent. Wọ́n nídìí transformer. Kẹ́ ẹ gbà wọ́n lọ́wọ́ ẹni tó kó wọn sínú àgò tó ń gbowó ńlá lọ́wọ́ wọn. Káti ẹ̀rẹ́ nìkan péré kó ra transformer yẹn fún wọn. Wọ́n máa yin tọ́ kódà kí tọ̀ ń gbà kò tí pé òun fẹ́ jẹ world president wọ́n á dìbò fún. Because ìṣe ló dàbí pé nìyẹn yọ wọ́n kó ònú gbèkùn. Ẹ̀yin tẹ́ bá bá wa mo lóṣèlú, ìyá transformer ń jẹ wọ́n ládùúgbò yẹn, ẹ pè mí máa mú yín débẹ̀, máa sọ àdúgbò yẹn fún yín. Èyí náà pè mí kí wọ́n tànú àwọn
kí n bá wọn gbé síta èlò ní máa gbà mo yẹ́mi náà bá ti gbowó èmi náà ti kó mo ti contribute sí corruption ẹni ìdìbò ẹfẹ́ ká bá yín sọ sí fúnjọba àwa sọ síta ẹ má wọrí free máa bá yín sọ lórí program mi free of charge mo wá béèrè pé lò náà ta transformer wọ́n ní tó máa gbé gbogbo àwọn 16 million ṣáà wọn tí wọ́n èrò owó tọ́ọ̀rì 250 dàní wọ́n máa ní 16 million ọdún wo ló tó fẹ́ pé wọ́n wà ní òkun pẹ̀ aníjọba lókun state gọ́fúnà Dàpọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n ẹ bá wọn sọ kí wọ́n gbé transformer ránṣẹ́ sí wọn kípẹ́ ẹ pè mí mọ́ bẹ́ẹ̀ kì í ṣe gbogbo kípẹ́ ó ná ju àwọn area kan ni wọ́n fẹ́ gbà tán nídìí transformer fún wọn láíláí náà máa ṣàdúrà fún yín àìmọye ọtí yà ẹwọ orú ìyá gbóṣù àtàkọlé fún yín kò sí tó yẹ kó kà wá ráàlú rárá n tó ṣẹlẹ̀ sóbìnrin yẹn property government ló yẹ kó jẹ́ àwọn náà yẹ kó mọ bó ṣe máa relocate ẹ̀ ó nǹkan báyìí ṣẹlẹ̀ sí ẹ don't worry yàtọ̀ fún parí àwọn kan tó gba lé fún tó ń fi síbẹ̀ á dẹ̀ gbọ́ pé kò tí ẹ̀ ṣe é sọ ẹ má jẹ́ àsọ irú ilé tó ń gbà fún mo ní tó ẹ kú oríire o àwọn aráàlú là ń dáwó owó tí ò sí àwọn ẹni ẹlẹ́ni tó wà ń lo òyìnbó ẹlòmíì ṣiṣẹ́ mẹ́ta ẹlòmíì ṣiṣẹ́ méjì papọ̀ ni wọ́n tún yọnu owó yẹn fi ránṣẹ́ ẹ bá fi kọ́lé fún ẹ mú kó òun ibi tó wà àwọn kan dẹ̀ gbọ̀gbọ̀ fàdákà lé wa lórí bíi ti Júdásì wọ́n ṣe nǹkan gbogbo ẹ̀yin governors wa pátá gbogbo ẹ̀yin house of reps member wa gbogbo ẹ̀yin senator wa gbogbo ẹ̀yin house of assembly members gbogbo ẹ̀yin tá a dìdìbò yàn tá a fún ní mandate wa pé ẹ lọ represent wa any capacity bí tẹ́ ẹ bá wà àwa la rán yín iṣẹ́ lọ ẹ ṣe dáadáa sáwa yẹn gbogbo ẹbí akọrin rékì yín mo mọ̀ páwọ̀ èèyàn àṣàbàramóore jẹ á kì í gbàgbé ẹni bá ṣe dáadáa sí wa èmi ò tí ì mọ̀ dáadáa gba Muritàlá jẹ president Nàìjíríà ṣùgbọ́n níbi tí Nàìjíríà móore dé wọ́n tún fi ṣe owó the highest money nígbà 20 naira ni wọ́n tún ya picture ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ náà bá ṣe dáadáa sà gbogbo Nàìjíríà máa pariwo yín tó bá rẹ̀ jẹ́ state lẹ́yìn jẹ́ governors gbogbo state máa rántí yín gbogbo àbẹ́rẹ́ kinní kan tí ìjọba alágbájá ṣe rè kinní kan tí kinní kan ṣe rè bá a ṣe bú Amósùn tó bàbá ń kọjá lórí àwọn bíríìjì kan lẹ́nìí lábẹ́òkúta wọ́n á ní bíríìjì Amósùn orúkọ ẹ̀ náà fi pè wọ́n lówó ẹ̀kọ́ ló fi kọ́ owó ìjọba ló fi kọ́ bẹ̀tọ̀ ọwọ́ pọ̀hún ló ṣe bíríìjì yẹn láyé tiẹ̀ láyéláyé ni wọ́n máa fi bíríìjì yẹn pè bíríìjì Amósùn àsìf pé Amósùn lówó ara ẹ̀ kọ́ bẹ̀torí pé ó náwó yẹn síbi bíríìjì yẹn láyé máa fi bẹ̀ yẹn pé orúkọ Amósùn orí bíríìjì Amósùn mo gbà ibi tí mentality àwọn èèyàn lọ nìyẹn in fact tó lóṣèlú bá gbọ́n ni àwa la easy láti colonize jù tẹ́ bá ṣe díẹ̀ fún wa báyìí a máa hype yín gan bẹ́ẹ̀ ni sàkàrà sọ́bọ̀ ni wá gangan ẹ̀yin ẹ ṣe ń tà fẹ́ gbogbo ayé ló máa gbọ́ tẹ́ bá ṣe díẹ̀ fún wa báyìí a kàn wá máa hype yín lọ ni ìyá tó ń jẹ́wọ́ ibi tó ń pa wá ìyá fọ́fà ni àwọn kan ni wọ́n dókòó tẹ̀ ẹ́ now kí n má lọ gbàgbé wọ́n lẹ́nìkan ṣoṣo ló kó bílíọ̀nù tá a sọ his account máa yẹn wá ní gbogbo ó ní ẹni tó rí òun tó gbọ́ pé òun fẹ́ investigate máa yẹn ó ló tún lóhun òun àtìyàwó olótún fún oúnjẹ lápẹ̀ lágájá ó fẹ́ recover owó tí ó ti wá lọ́wọ́ òun recover for you to know the level of corruption tó wà Nàìjíríà yìí ṣé wọn kí n bá lóye lo interview ẹni yẹn interview yẹn rí ẹjá wò. How bad is corruption in the Nigerian government or in the Nigerian system? Some of the things I recovered were returned back to, the people will recover those things from. For instance, there was this case of somebody will recover 80 S-Class Mercedes-Benz car, brand new, houses, farms, motorcycles, and so forth. In a house in Jabi, under information, we got intelligence, and we went there, we saw all those things. I wrote to the customs, the DG of customs, do these people pay custom duties on these vehicles? 80
brand new S-Class, armored plated. The CG, of course, some say no, they didn't pay. I wrote to Federal Inland Revenue Service. Did these people pay tax? If you are importing, if you have this kind of vehicles, if you have money to buy this kind of vehicles, you should pay enormous tax to the Nigerian government. They say no, they don't have any record of them paying tax. So we went to court. We got an order of official, and then the court asked us to, we should take custody of those things, interim for official, pending the hearing of the case. So I did a memo to the Attorney General to brief him of what we were doing. But later on, the Attorney General said that all the cases are investigated. They never mandated me. One of them was, came through Panama Papers. You know about the Panama Papers? Mm-hmm. A Nigerian senator, former military governor, was mentioned that he has properties in offshore islands. Since I didn't have the structures to investigate this issue, which is overseas, I went to the DG, NIA, said, look, please, let us work together to do this investigation. And they did the investigation. The report was sent to me. I sent one to the president and I sent one to the Attorney General that this man has over 200 million pounds in the offshore islands. A former governor, a sitting senator. He's no longer in the Senate. No, at the time. At that time, he was a sitting senator. But he had been president of the Nigerian Senate. But nothing happened. Not till today. What of the $69 billion? I got a letter, I didn't prompt them, from an American law firm saying that they have assets or access to a bank account in Texas that has over $69 billion US. Proceeds from stolen crude oil. And the 9 billion, 69, the proceeds from the crude oil is 60 billion. The 9 billion is, they mentioned the name, Patrick Aziza, who was National Security Advisor. And I thought it was beyond me, so I wrote to the president that this is what this firm has, alleged. Yes. That they are asking for money, that if we make some payment available, that they will give us the bank, not the holders of the account number, the bank accounts, and so forth and so on. So I went to the president and said, approve, so that we can recover this money. 69 billion, it's a lot of money. Of course, nothing came out of it. Up to now. I also did a letter to Attorney General to brief him. But do you know what he said? The day he saw my wife, he laughed in a very sarcastic manner. I think Obla claimed that he will recover 69 billion US as he recovered the money. He was being sarcastic. How would I recover the money when you didn't act as the Attorney General? Somebody has said, look, we have $69 billion of Nigerian money in a bank account in America. And the government did not take action. Nothing. Look, it's in the media. If you look at Punch published the story. Punch published this story. Even when Buhari was in office, they did. I think if I would download it and send it to you, nothing was done. It feels like the government you work for was a failure in that respect. Why I have said so, that I was disappointed, because I believe so much in the former president, and I worked passionately for him. But would you attribute the underdevelopment of our country today to corruption? Why not? Look, if you can, somebody can take $69 billion out of Nigeria. If we have $69 billion, our universities will change, our polytechnics, our secondary schools, we'll have water, and this is just a tip. That is just a tip of the iceberg. There are so much more. Anthony General ló fi ṣe ẹlẹ́yà ẹ̀ ṣé ó dẹ̀ tí ó ti gba 69 billion náà ilé ẹnìkan ṣo ni wọ́n ti rí 80 SUVs 80 a former governor, a sitting senator nígbà náà láyé Buhari
ṣe yẹ kó rí bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn o tẹni tán rí nìyẹn wá tún di ẹlòmíì ẹ rí iná pẹtẹrẹpẹtẹrẹpẹtẹ bẹ́ẹ̀ kí ló máa gbẹ̀yìn wa RIP náà ni ebi ló ń pa àwọn èèyàn yìí ẹ ṣe dáadáa sí wọn ẹ fowó oúnjẹ fún wọn lábẹ́ bẹ́ẹ̀ ẹnìkan mi èèyàn mi kan iye mi kan mo ti gbé wọn wá bíbá yìí máa bá mi ṣó wọn mo ti gbé wọn wá sí bíbá yìí rí tí wọ́n ti wá sọ̀rọ̀ lórí channel wa yìí rí ojú tẹ̀ ń wò yìí mo rò pa mọ́ àwọn ni bàbá mathematics tí wọ́n ṣe mathematics in your house Alhaji Sulaiman Tijani ó bà mí nínú jẹ́ pé wọ́n ti jáde láyé wọ́n ní kidney problem pẹ̀lú ẹ̀ náà Ọlọ́run pè wọ́n sọ́dọ̀ lórúkọ gbogbo BGI TV mo bá gbogbo ẹbí Tijani nílé lóko lẹ́yìn odi mo bá wọn kẹ́dùn fún ikú brọ́dà mi ẹ̀gbọ́n náà jẹ́ sí bàbá gbàgede wọn mo bá wọn kẹ́dùn wípé wọ́n pẹ̀lẹ́ wọ́n kó ara fẹ́ra kù bàbá yẹn dẹ̀ gbé bírèèdì mathematics yẹn wọ́n gbé lọ bẹ́ẹ̀ lọ sọ́run tán bá sọ pé ẹni ire ni tán bá sọ pé èèyàn dáadáa ni Alhaji Sulaiman ó wá sáyé ó gbìyànjú tiẹ̀ ó dẹ̀ ti gbàbẹ̀ ó ti lọ sálòkè àmọ́ Ọlọ́run má ṣàbá mi fọ̀rọ̀ kẹ́wọn Ọlọ́run bá mi ṣàforíjì fún wọn gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wọ́n ẹ máa bá mi tọrọ kí Ọlọ́run ṣàforíjì fún wọn Alhaji Sulaiman Tijani mo fàsìkò yìí kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn ẹbí yín o wípé kí Ọlọ́run fọ̀run kẹ́yìn iwájú tẹ́ fi sílẹ̀ iwájú tẹ́ ń lọ kó má bàjẹ́ kọ́lọ́ má dẹ́rù bà yín ìyà sàárè kọ́lọ́ má fi jẹ yín ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ kọ́lọ́ má jù bàjẹ́ o wọ́n kí gbogbo àwọn méjèèjì tó jẹ́ ìyàwó wọn Ọlọ́run bá mi dúró tì yín Ọlọ́run má dẹ́rù bà yín o ẹ̀yin ọmọ náà lọ́tún lósì Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín lórúkọ BGI TV àbáyín kẹ́dùn Ọlọ́run ẹni yóò jẹ́ kẹ́ni máa kú kó dàgbà kó dògbó ànírátẹ̀ ìkú mọ́ lọ́dọ̀ yìí o wọn ìṣánkú torí wọ́n bímọ wọ́n dẹ̀ fẹ́ yàwó kódà wọ́n kọ́lé kódà wọ́n tún wá gbìyànjú sínú ẹ̀sìn tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ wọ́n sì ṣe dáadáa sáwọn èèyàn àdéhùn Mr. Tijani Sulaiman ìyẹn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí mo tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà jákèjádò nílé lóko àti lẹ́yìn odi tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ ya Joshua ìbànújẹ́ obìnrin náà ẹ ti sọ dẹ̀rín ó ti dẹ̀rín ìbànújẹ́ ti dẹ̀rín torí pé ilé yẹn díẹ̀ báyìí ló kù ká parí ẹ̀ àwọn tó jẹ́ major project àti ṣe wọn ó kù díẹ̀ báyìí ká parí ẹ̀ o Ọlọ́run oníjó sun yín kò ní rẹ̀ yín o gbogbo ẹ̀yin tẹ́ ń kọwọ́ bàpò tẹ́ ń bá wa ná sọ́tún ná sósì ẹlòmíì kò tiẹ̀ bójú wẹ̀yìn bàbá ti ń gbé wá báyìí ló ń fún wa ibi tá a bá lè yẹn délẹ̀ ń wò yìí a ti fi gbogbo àwọn frame àwọn window àti fi sí burglary proof wà lẹ́ẹ̀lẹ́ ń bẹ̀ tí wọn kò tí ì tásìkò àti gbé sí ni àwọn burglary proof lẹ́ ń wò yìí àwọn ti wà ńlẹ̀ wọn ò tí ì tásìkò àti gbé wọn sí wọn ní kò tí ì yá àti rẹ́ gbogbo àwọn ibi tẹ́ ń wò yìí láti rẹ́ ó kù lẹ́ẹ̀lẹ́ pálọ̀ òun lẹ́ ń wò yẹn ilẹ̀ẹ́lẹ̀ pálọ̀ ni wọ́n da yẹ̀pẹ̀ sí tẹ́ ń wò yìí wọ́n ń ṣe lọ́wọ́ wọ́n ń po sìmẹ́ǹtì ẹ̀ lọ́wọ́ lèmi bọ̀ láàárọ̀ yìí gbogbo lẹ̀kùn àti gbé gbogbo lẹ̀kùn sí gbogbo lẹ̀kùn kọ̀ọ̀kan ló ti wà ńbẹ̀ then sọ́kèwé lẹ́ ń wò yìí àgbẹ̀ ordinary sọ́kèwé biodigester la ṣe the most expensive sọ́kèwé nìyẹn lọ́wọ́ yìí biodigester òun la ṣe síbẹ̀ bẹ́ẹ̀ ni plumber ó ti ń rí gbogbo àwọn pílà ó ti ń rí gbogbo àwọn páìpù yẹn bọ̀ ilé yẹn ó ti fẹ́ yọrí tó bá máa tún fi di bíi this time next week ẹ rí i pé àti rẹ́ gbogbo òta tán gbogbo àwọn ilẹ̀kùn gbogbo ẹ̀ láti rà láti ṣe sí pátá àwọn ibi tá àti fi ti ilẹ̀kùn sí àwọn ibi tán ní ká má ti fi sí ni ṣọ́ọ̀bù ya Joshua lẹ́wọ̀ yìí ilẹ̀kùn tá a ṣe gbé sí nìyẹn ibẹ̀ tí ń lọ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ lágbára Ọlọ́run ilé náà yóò padà tura fóbìnrin náà o torí láìpẹ́ á fi ilé náà lẹ̀ fún ẹ jájọ wò lójú ìṣẹ́jú méjì péré.
lè yà Joshua náà rèé. lè yà Joshua náà rèé ṣọ́ọ̀pù ẹ̀ ló ti yanjú agbára ló bá máa fi di September end inshallah ó yẹ ká lè deliver agbára Ọlọ́run ilé náà ló ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́yìn èèyàn ṣe ń ṣàánú wa Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà ẹ ṣé o. So kitchen bí báyìí tẹ̀rẹ́ náà kitchen tiles náà máa ní. Kitchen ni wọ́n ti rẹ́ kitchen ní tá a máa lẹ tiles mọ́ ni a ti fi àyè tiles lẹ̀ gbogbo àwọn iná tí a ti fìtì gbogbo àwọn nǹkan tá a máa lò kí ni mítà tá a máa lò àwọn ẹ̀sìn tá a máa ṣe wáyà sí yà pálọ̀ ni wọ́n fẹ́ rẹ́ yìí ò ní wọ́n náà kó ọ̀yẹ̀pẹ̀ náà ti ń ṣe kíní ẹ̀ yà àwọn aluminium toilet ò ní láti gbé sí àti gbá aluminium toilet sí wọ́n ti rẹ́ yàrá ilé àti rẹ́ gbogbo omi yàrá ilé tán fún kí wọ́n ṣe tán káwa fit window ni àti fit kíní frame aluminium ni kọ́kàn bẹ̀rẹ̀ ṣe ni wọ́n bá tó ìtàn bá ti rẹ́ tán sí káwa ti ṣe tán wọ́n máa fit window yẹn aluminium glass yẹn so yàrá kan tó rè ọ̀nà àtẹ̀tẹ̀rẹ́ lè tán fún tọ́ílẹ̀tẹ̀ wọ́n ti gbé kíní aluminium lẹ̀kùn ẹ̀ sí yà ní ilẹ̀kùn ẹ̀ wọ́n ti gbé sí àwọn tamari mọ́ bọ́gláàrì gbálẹ̀ fẹ́ fi bọ́gláàrì yẹn sí nígbà wo lẹ́ni àwọn bọ́gláàrì tà ṣe sílẹ̀ ní tamari mọ́ ojú wíńdò. Iṣẹ́ ń lọ nínú ilé ìyá Joshua kò dúró rárá àtọ̀ tán bá ti rẹ́ gbogbo ilé ìtàn àti fìtà àwọn lẹ̀kùn àbáwọlé ní àbáwọlé kan rè àbáwọlé kan tó wà ní kitchen ti kitchen yìí ok àbáwọlé kan tó rè àti fìtà òun náà sí àbáwọlé kan rè níbo ní kẹta wà main entrance náà ti later referent ti self-contained ok ìyẹn lélẹ̀ plumbing work ti lọ rẹpẹtẹ gbogbo àwọn sọ́kèwé àwọn omi bathroom omi toilet gbogbo ẹ̀ láti fìtì so àgbẹ̀sọ́kèwé biodigester gangan táyé ń ṣe ń sìn biodigester gangan táyé ń ṣe ń sìn òun la ṣe biodigester gangan la bá wọn ṣe kan tó ní toilet àwọn kún nísìn kì í ṣọ̀rọ̀ 20 years torí gbígbẹ́ bá ṣe wọ̀bẹ̀ ló máa jẹrà lẹ́sẹ̀kẹsẹ̀ biodigester la ṣe so àwọn materials yẹn láti fi sí kọ́kọ́ connect so nísìn plumber ti lè ṣiṣẹ́ bíkẹ̀ kó wá rí gbogbo àwọn pipe yẹn báyìí ok máa pè lénìí kó máa bọ̀ nǹkan tó ń retí náà ti ṣe orí ẹ̀ la wà yìí orí biodigester la wà yìí so ìṣe káṣẹ̀ máa láǹ gbẹ́ sọ́kèwé tá a máa fi disturb ilẹ̀ biodigester lẹ̀ ń wò yìí ó la dídì gbẹ́ fún so the next 20 years kó gbàgbé pé toilet òun kún wọn kò gbogbo ẹ̀ ní láti ṣe so self-contained la wà yìí ẹnu ọ̀nà self-contained wọ́n ti fit ilẹ̀kùn eléyìí wọ́n ti fit kọ́kọ́rọ́ eléyìí so self-contained ẹnu ọ̀nà self-contained ló ti yanjú yìí kankan dẹ tẹ bá ń rẹ ògbò tá lẹ máa rẹ òun àbí so lẹ́yìn rírẹ yín la máa lẹ tiles oní tiles ò tí lè wá sí yìí ok so ilẹ̀kùn self-contained ṣáà lè ṣí so ẹnu ọ̀nà self-contained tiẹ̀ ni ok tí o ẹ̀mí ìṣọ̀pẹ́ tí o bó lẹ́ ń kó símẹ́ǹtì sí ẹnu ọ̀nà kitchen ni láti bá wọ kitchen wọlé so gbogbo àwọn frame àwọn windows ẹ ni wọ́n ti ṣe so ní kànga yẹn máa resume ní Monday àbí lágbára Ọlọ́run ibi tó gbé kànga dé ni so iṣẹ́ ń lọ nílé ìyá Joshua bẹ́yìn èèyàn ṣe ń fún wa lówó òun náà ni a ṣe fi ń ṣe a jẹ́ kí iṣẹ́ yẹn dúró rárá torí pé à ń lé kí
tó bá máa fi di September ending ó pẹ́ jù láyé ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù ni àti gbogbo kọ́kọ́rọ́ yẹn ìyẹn ti wọlé àtìlẹ̀kùn so tó bá máa fi di September ending lágbára Ọlọ́run kí lè yá Joshua kó jẹ́ píparí. Sìmẹ́ǹtì Oríyọmí sìmẹ́ǹtì yóò lè tó mélòó ni kan tún supply sí nísìn. Àtó 30 bẹ́ẹ̀. 30 ṣé 30 ò ní pọ̀ jù mí ìfẹ́ kó ṣẹ́kù kó di pé kíní o Kò lè ṣẹ́kù. ṣó wà òkè 30 yẹn ti tó lọ gba 30 sí. ó dáa oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ èyí tí ẹ̀ ń bá wa wò òwe náà la dúpẹ́ lọ́wọ́ ẹ ṣeun owó tí ẹ dá fún wa púpọ̀ lórí owó ilé ìyá Joshua ó ti fẹ́ parí gbogbo tó kù nílé yẹn sì kò ju 25% lọ́mọ́ àti ṣe 75% kátà ìṣẹ́ window ti wà lẹ̀ mi ì rí nǹkan tó tún kù ju a ní the tiles a máa tiles bàbá dẹ̀rẹ̀ ní sọ pé bàbá Gbàgede wá kó tiles inú mi á dùn o àti ìra tiles rárá I need the tiles I need the kitchen equipment yes torí pé lẹ́yìn tó bá rẹ́lé tán wọ́n máa ṣe kitchen cabinet so kápẹ́ntà ṣì máa wá kan àwọn cabinet yẹn fúnra rẹ̀ then a máa ra irin a dẹ̀ máa kàn kéré orí ẹ̀ tó máa fi di kitchen cabinet a máa lẹ̀ tiles yẹn náà gbogbo lẹ́nu ilé yẹn pátá la fẹ́ tiles délẹ̀ gbogbo lẹ̀ la fẹ́ tiles lágbára lọ gbogbo toilet ẹ̀ náà a máa tiles ẹ̀ pálọ̀ yàrá gbogbo wọn la máa tiles ẹ̀ rí i pé rírẹ́ tán rẹ̀ wọ́n ọ̀dán wọ́n ti fààyè tiles lẹ̀ síbẹ̀ àwọn nǹkan tó kù dẹ̀ ká dẹ̀ ṣe electrification ká ṣe electrification yẹn ká ṣe wiring wọ́n ti fi gbogbo àyè wiring síbẹ̀ àwọn electrician ti wá ṣiṣẹ́ ń bẹ̀ conduit gbogbo nǹkan tó conduit ní wọ́n ti ṣe gbogbo yẹn kan tó rẹ́lé so kọ́kàn dẹ̀ ṣe wiring ló kù kan fa wáyà yẹn àwọn nǹkan tá a ṣe ní ìdòwó fún ni àfẹ́ra rọ́ọ̀gì àfẹ́ra bẹ́ẹ̀dì àfẹ́ ṣe àwọn kankan yẹn àwọn kan pẹ́pẹ́pẹ́ yẹn ló dẹ̀kù àti cash tá a máa kú fún ìyá Joshua lórí iṣẹ́ tó fẹ́ ṣe so gbogbo nǹkan tó kù nílé yẹn ò ju 25% lọ́mọ́ àti ṣe 75 lágbára Ọlọ́run ó níyanṣẹ́ ọlọ́kà ṣe wẹ̀tẹ́ bá wo ètò ìgbò náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan sí mo tún ṣe àdúrà specially gbogbo ẹ̀yin tẹ́ ti fún wa lówó ẹ wà rẹ́yìn tẹ́ ń wò mí tóun ẹ̀yin náà kẹ́ kọ́wọ́ bà kó kẹ́ fún wa ní agbára Ọlọ́run ọba mi ṣílẹ̀kùn ayọ̀ fún yín látòní ilẹ̀kùn dùnú àjẹyó àtàjẹsẹ́kù Ọlọ́run ọba mi ṣílẹ̀kùn ẹ̀ fún yín látòní lọ lágbára Ọlọ́run ẹ ní ibu táwọn ẹgbẹ́ yìí ti náwó ẹ̀yin ò lè nájú bẹ̀ ẹ̀yin náà bá wọn ná síbi dáadáa ni Ọlọ́run máa ṣàìṣe rọrùn gbọ́ ẹ̀yin tẹ́ ti wá fún wa àbùdíntò kún àbùdíntò sáwó àbùdíntò lókun àbùdíntò lọ́sà bí wọ́n ṣe ń mú ẹ ṣe ń mú tẹ̀ náà lọ́lọ́run á máa jẹ́ kó máa dí padà síbẹ̀ lágbára Ọlọ́run ẹ ṣeun o láyọ̀ o. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.